ìdìbò ìpínlẹ̀ Osun fún ipò gómìnà ní ìpínlẹ̀ náà lọ́dún yìí. Ó lọ wọ́ọ́rọ́wọ́, ó lọ nírọ̀wọ́ ìrẹsẹ̀, ìyẹn ní ọjọ́ 16 oṣù keje. Àwọn alágbára fojú kan ara wọn, àwọn gìrìwò kọ lóra wọn, ṣùgbọ́n irin ló tẹ̀ fún irin, nítorí pé bí irin méjì bá fojú kojú ìkan tán fúkan. Ìpolongo ìbò yìí lọ yanturu. Àwọn ẹgbẹ́ PDP gbìnà yá, ń kó gbogbo àwọn èèyàn wá láti wá ṣe àtìlẹyìn fún Adeleke Nurudeen Jackson Adémọlá. Àwọn PDP náà wà o, wọ́n wá tìlétìlé, aṣíwájú ló ṣáájú fún Oyetola Gboyega Isiaka. Tẹ̀ wá rí àwọn ìrìn tí wọ́n rìn yìí, ó dẹ́rùba gbogbo èèyàn. David Oseṣara lójú ọ̀tá pẹ̀lú àbúrò bàbá rẹ̀. Àwọn PDP tẹpẹpẹ, wọ́n ní pé wọn ò fáwọn láyè ibi tí wọ́n fẹ́ lò, àmọ́ wọ́n fèrò lọ́wọ́ ọ̀wọ́. Bẹ́ẹ̀ làwọn APC wá, Kashim Shettima tó jẹ́ igbákejì ààrẹ náà, gbogbo pátá ni wọ́n ṣe àtìlẹyìn fún Oyetola. Ìdìbò wáyé, ó bẹ̀rẹ̀, Nurudeen dìbò lẹ́dẹ̀, Gboyega Oyetola náà dìbò ní ìlú bàbá rẹ̀. Bàbá jẹ́jẹ́ sọ pé àlàáfíà ọsàn so, ṣùgbọ́n o, gbogbo ẹ̀ ṣe wá le tó. Ẹ̀rú ba àwọn èèyàn fún ọ̀rọ̀ tí aṣíwájú sọ wípé àwọn Labour Party wọ́n ṣe àṣekú ni. Bẹ́ẹ̀ ni Jackson Nurudeen Adémọlá sọ pé ṣàrà ní sẹ́ lójú ọ̀tá ìrìn ló rìn kiri bí ẹni ọkọ̀ jálẹ̀, èrò pọ̀ bíbà. Kódà àwọn olórin yapa, àwọn ọ̀tọ̀ kùlú ò gbẹ̀yìn, àwọn èèyàn ń sá kìjokìjo wípé àwa ni yóò já mọ́ lọ́wọ́, àwọn ẹgbẹ́ onígbàálẹ̀ náà ò ṣàtìlẹyìn fúnra wọn tì. Bẹ́ẹ̀ ni Nurudeen sọ pé àwa la nílẹ̀ yìí, ṣùgbọ́n igbe tí ó ń lọ lẹ́nu àwọn èèyàn ni wípé ààrẹ ẹgbẹ́ Sọlá àrọ́wọ́ rẹ o, ààrẹ ẹgbẹ́ Sọlá àrọ́wọ́ rẹ, ni wọ́n ń pariwo. Nítorí pé wọ́n dàbí ẹni pé ó da àwọn APC lágbóná, ó ti ẹ̀yìn gbèrú wọn bí wọ́n ṣe ń sọ o. Wọn ò ro ti làkàkà àwọn PDP àgbààgbà tí wọ́n ṣàtìlẹyìn. Òkó wa kọ́kọ́ lọ sí Ìbàdàn kó tó wá sí Ọ̀sun. Aminu Tambuwa, gómìnà Sokoto náà gbẹ̀yìn. Ẹ má jẹ́ àgbàgbé Peter Obi. Ìlàkàkà rẹ̀ lórí Lásun Yusuf, àfi bí urgent 2K ní ìbò tó ní 2729. Ẹ̀yin ará Tuta, ẹ̀yin ará Tuta, báwo lẹ ṣe ń pè é sọ yí o. Davido ẹ kú oríire. Gómìnà tuntun tó máa ṣe ní ìpínlẹ̀ Ọ̀sun, Adeleke Nurudeen Adémọlá Jackson ló jáwé olúborí pẹ̀lú 403,371. Zazu tó yarí tán. Báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ? Ṣàrà lójú ọ̀tá ni Nurudeen kúkú máa ń sọ káàkiri pẹ̀lú ẹ̀rín àkí ẹ̀yìn kú oríire. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀sun, ya ẹ̀ máa jó lọ. Gbogbo wa yọ̀ fèrèkìtì. Ẹ bá ti gbọ́ ètò.